Àtẹnigbowó ni wọ́n dàpè tó di agbowó. Àwọn ọ̀gá wọn tẹ́wọ́ gba owó, wọ́n sì kà á ni wọ́n sì ń pè wọ́n ní àtẹnigbowó. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ràn láti máa wo ìkànnì Sọjí Abíọ́jẹ̀lá. Mo sọ fún yín pé ìtumọ̀ tí wọ́n mọ̀ fún àwọn àdúgbò kọ̀ọ̀kan Ògbómọ̀ṣọ́ mo ti bẹ̀rẹ̀ o. Ẹ̀yin tẹ́ ẹ bá sí Ògbómọ̀ṣọ́ ń bọ̀ àkàn yín o, torí wípé àwọn àdúgbò kan wà tí ó jẹ́ wípé ó fẹ́ mọ́ sí ìlú kan tá àti ní rí àwọn àdúgbò bí Òkè Àdó, Owódé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọjà Ọba, Ọjà Abálẹ̀, àwọn orúkọ tí ó jẹ́ pé káàkiri láti lè rí wọn. Ẹ jẹ́ kí n fi ìtumọ̀ sí àdúgbò kan nílùú Ògbómọ̀ṣọ́ Ajílété Pọ́ndógún. Wọ́n ń pe àdúgbò kan ní Agbowó. Agbowó. Ayé máa wò wípé kí n túmọ̀ Agbowó. Sáwọn nìkan wọ́n ń gbowó ni, sáwọn nìkan wọ́n ń náwó ni. Àwọn nìkan kọ́ ní ń gbowó, àwọn nìkan kọ́ ní ń náwó. Ọ̀rọ̀ tó gùn ni ohun tí a pè ní agbowó. Àtẹnigbowó ni wọ́n dàpè tó di agbowó. Nígbà tí iṣẹ́ ọkọ̀ wíwà tó ṣẹ̀ ń bẹ̀rẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́, ibì kan wà tí ó dojú kọ iléèwé Sàjà Primary School. Ibẹ̀ gangan ni wọ́n ti bẹ̀rẹ̀ sí í wa ọkọ̀. Tí a lè pè ní gáràjì, bus stop ibùdókọ̀. Àwọn tó wá jẹ́ bí alága, àwọn tó jẹ́ bí olórí nínú àwọn tí wọ́n ń wakọ̀ ẹni ni wọ́n tẹ́lẹ̀. Pé ńgbà tí ọ̀làjú dé náà là ń lo àga, àpótí là ń lò lẹ́ Yorùbá. Tábà tí ẹ lo àga, ṣàgbẹ̀dọ̀bà là ń lò. Àwọn tó wá jẹ́ olórí wọ́n tẹ̀ ẹ́ ní kalẹ̀. Àwọn tí bá ń lọ sí ìrìn àjò, bóyá wọ́n ń lọ Ìrẹsàpá, Igbóolé, Ìrẹ́gbà, Ìrànyìn, Òkò àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, Èjìgbò síwájú Ọ̀là, tí wọ́n pé àwọ̀kọ̀ ní Ìdíkọ̀ ní Owódé o. Wọ́n sanwó fún àwọn ọ̀gá tí ó wà nílẹ̀ tán jókòó sórí ẹní. Àwọn ọ̀gá wọn tẹ́wọ́ gba owó, wọ́n sì kà á ni wọ́n sì ń pè wọ́n ní àtẹnigbowó. Ó túmọ̀ sí pé wọn ò kúkú lọ ibì kankan. Ọlọ́kọ̀ ni, ọlọ́kọ̀ ò lọ ibì kankan. Ẹni tí ń kiri àádùn yóò kiri àádùn lọ, ẹni tí ń kiri ẹ̀wà yóò kiri ẹ̀wà lọ. Ọlọ́kọ̀ ìkiri lọ ibì kankan nígbàun. Kò dàbí ìsìn tí àwọn olókòrò pẹ̀yìn ta sí nǹkan ọ̀kadà ń káàkiri ìgboro nígbàun. Àwọn òdò tí wọn lọ bá wọn ni. Pé ìjókòó wọn gan wọ́n tẹ́ni ni. Wọ́n tún wá tẹ́ni, wọ́n tún ń gbowó. Ó tó wá sọ wọ́n di onípele méjì. Àtẹnigbowó là bá dàpè títí tó bá di agbowó lónìí. Tẹ́ bá ti dé Odò Ọ̀rá, tẹ́ gòkè díẹ̀, tẹ́ kó lágọ̀ọ́ ọlọ́pàá, gbogbo òkèun agbowó ni. Àtẹnigbowó ni. Àwọn àkàtún lókè Owódé àtòwódé, àtẹnigbowó owó náà ni wọ́n ń gbà ń bẹ̀. Àdúpẹ́ kò ní jù báyìí lọ. Ẹ dákun, ẹ fún akálé, fún akáko. Ẹ jẹ́ kí gbogbo ọmọ Yorùbá tòótọ́, pàápàá ẹ̀yin ọmọ Ògbómọ̀ṣọ́, ẹ jẹ́ ká mọ eléyìí dáadáa. Àdúpẹ́ o. Sọjí Abíọ́jẹ̀lá, ire o.